Ayérayé o ṣeun. Bẹ́rù bá mọnúrò á mọ pẹ́ dá. Ọpẹ́ ni f'Ẹlẹ́dùmarè ọba mímọ́. Ọba tó dá wa sí dàsìkò yìí. Mímọ̀ ṣe kọ́ o. Oore ọ̀fẹ́ Ẹlẹ́dùmarè ọba mímọ́ ni. A kú ọdún. Ọdún yóò á tù wá lára. Á sàn wá sówó. Á sàn wá sọ́mọ. Mo lásàn wá sáìkú èyí tí í ṣe baálẹ̀ ọrọ̀. Àárí gbà lò láṣẹ Ẹlẹ́dùmarè ọba mímọ́. Ẹ wò mí ẹ panupọ̀. Ẹ sọ pé tèmi dire. Àpèmọ́ra ẹni báyìí náà là á pé tèmi dire. Tèmi dire o. Ẹ̀yin ńkọ́? Ẹ wò ó tó bá ti tọ́jọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni. Ẹkú àti báyìí, ẹkú àtijọ́, ó ń lògùn ẹ̀. Ẹkú àtijọ́, ìgbà yà tù wá lára. Tá a bá ṣe ń lù wá máa dún. Kóbà, tá a bá lù wá ró. Lọ́dún yìí tá a bá kànlẹ̀kùn ayọ̀ yẹn ó láti ṣí ni láṣẹ Ẹlẹ́dùmarè. Ẹ wo ètò ń bọ̀ láìpẹ́ lórí ìkànnì èyí tí à ń pè ní Showplum. Èso ń bọ́ sójú ẹ̀. Á bọ́ sójú ẹ̀ fún gbogbo wa láṣẹ Ẹlẹ́dùmarè. Ayẹ wa kò ní yẹlẹ̀ fún wa o. Ìgbà yà tù wá lára.